Salli ala nabiyyina Salli ala Muhammadin Salli ala nabiyyina Salli Salli ala habibina Salli ala Muhammadin Salli ala Muhammadin. So now we have very short summary of that in Yoruba and Hausa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Hazrat Khalid bin Waleed àti Hazrat Mufti Muhammad Sadiq SahibRضي ta'ala anhuma àpẹẹrẹ méjì lórí Taqwa àti ìfarajìn fún Ọlọ́run. Hazrat Khalid bin Waleed wọ́n jẹ́ sahabi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, nígbàtí Hazrat Mufti Muhammad Sadiq Sahib tí wọ́n jẹ́ sahabi Hazrat Imam Mahdi alayhi salam. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní àwọn sahabe mi wọ́n dàbí ìràwọ̀, èyí ẹ bá dì lẹ́sẹ̀ mú nínú wọn ẹ ó rí ìtọ́sọ́nà. Nípa bẹ́ẹ̀, Hazrat Khalid bin Waleed radiyallahu anhu wọ́n wá láti inú ẹbí olókìkí láàrin àwọn Lárúbáwá. Láti kékeré, ó náà ni àwọn ẹbí wọn ni wọ́n ti jù wọ́n nù sí oko ẹ̀kọ́ kí wọ́n lè rí wọn he. Wọ́n ti padà wá di ẹni tó gbọ́n nínú, tó gbọ́n lẹ́yìn, tó mọ kí ni ṣíṣe nígbà ojú ogun bá le, kí ni ṣíṣe nígbà tí a bá wà láàrin ẹbí àti ọ̀rẹ́. Wọn ò tètè gba Islam lẹ́yìn májẹ̀mú Hudaybiya, òun náà ni wọ́n gba Islam lọ́wọ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Àgbà ọ̀jẹ̀ ni Hazrat Khalid bin Waleed láàrin àwọn akọgun òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọgbọ́n ìjìnlẹ̀ àti ìjùsílẹ̀ àti ìfarajìn wọn, òun náà ni wọ́n fi ṣẹ́gun àwọn ọmọ ogun tó pọ̀ nì tí wọ́n dìde láti ilẹ̀ Róòmù àti agbègbè wọn. Tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ pé akitiyan wọn wọ́n mú kí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam kí wọ́n fún wọn ní àkìjẹ́ Saifullah, èyí ni idà Allah. Yàtọ̀ sí akitiyan wọn lásìkò òjíṣẹ́ ńlá Muhammad sallam, wọ́n tún ṣe ọ̀pọ̀lọpọ̀ akitiyan lẹ́ àsìkò àwọn khulafa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Ẹni kejì ọ̀hún náà ni Hazrat Mufti Muhammad Sadiq radiyallahu anhu, ẹni tí ó yẹ pé nígbà tí wọ́n wà ní ilẹ̀ India, wọ́n jẹ́ alákíkanjú, wọ́n sì jẹ́ olùfarajìn fún ẹ̀kọ́ Hazrat Imam Mahdi alayhi salam. Tó bẹ́ẹ̀ gẹ́ tí ó yẹ pé wọ́n lo ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run bá yọ̀ǹda fún wọn láti fi kojú àwọn ìpèníjà èyí tí ó ń dé bá Islam ní abẹ́ ìtọ́ni Hazrat Imam Mahdi alayhi salam. Ní ọjọ́ kan, òun náà ni wọ́n lọ ṣe ìwàásù ta gbangba léyìí tí wọ́n sì fi ẹ̀rí tí ó dájú tí wọ́n fi bo ti alátakò wọn mọ́lẹ̀. Lẹ́yìn eléyìí, òun náà ni àáfàá ìjọ Nàsárà kan lòun náà dìde pé ojú ti tàkọ́kọ́ àwọn ò ní gbà, àwọn ó gbẹ̀san ní dandan. Nítorí ọgbọ́n tí Hazrat Mufti Muhammad Sadiq ní, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Hazrat Imam Mahdi alayhi salam wípé kí wọ́n yọ̀ǹda àkọsílẹ̀ kan fún àwọn káwọn lọ kà níbi wáàsí tí àáfàá Nàsárà náà tí ó pè síta gbangba. Nígbà tí wọ́n ka àkọsílẹ̀ Hazrat Imam Mahdi alayhi salam tán, Allahu Akbar, Allahu Akbar, òun náà ló jáde lẹ́nu gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tó ń bẹ ní ìjókòó náà. Ọ̀rọ̀ ọ̀hún ó da omi tútù sí ọkàn àáfàá Nàsárà ọ̀hún tí ó sì wá sọ gbólóhùn pé
àwọn mùsùlùmí yòókù tí wọ́n yàtọ̀ sí tiyín ọ̀nà ni mò ń dojú ọ̀rọ̀ mi kọ kì í ṣe ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ìjọ mùsùlùmí Ahmadiyya ni mò ń dojú ọ̀rọ̀ mi kọ lẹ́yìn eléyìí ọ̀nà ni ìjọ rán Hazrat Mufti Muhammad Sadiq sir ní àsìkò Hazrat Khalid Masih kejì radiyallahu anhu lọ sí ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n sì fi ní àǹfààní láti jẹ́ àfá àkọ́kọ́ tí wọ́n mú ìjọ Ahmadiyya dé ilẹ̀ Amẹ́ríkà nígbà tí wọ́n fẹ́ wọ ilẹ̀ Amẹ́ríkà ọ̀nà ni wọ́n ní ìpèníjà láti wọ inú ìlú tí wọ́n sì kọ ìwé sí tí wọ́n tẹ wáyà ránṣẹ́ sí Hazrat Khalid Masih kejì tí Hazrat Khalid Masih kejì tí wọ́n sì fohùn ránṣẹ́ ní tó sì ohun tó fi ránṣẹ́ ọ̀hún ó dúró gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó wípé orílẹ̀-èdè Amẹ́ríkà kò lè dáwọ́ iṣẹ́ wa dúró láti fi ẹsẹ̀ ìjọ wa múlẹ̀ ní Amẹ́ríkà láéláé wọn ò ní lè rí i ṣe eléyìí ó dúró gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ó sì ti wá rí ìmúṣẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àti ní ọ̀pọ̀ yanturu akitiyan bàbá yìí rèé tí wọ́n jẹ́ sàábí Hazrat Muhammad alayhi salam Hazrat Mufti Muhammad Sadiq sir lẹ́yìn tí wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ wípé ìgbé ayé mímọ́ àti ìfarajìn fún Ọlọ́run àti ẹni tí Ọlọ́run bá fi ṣe aṣáájú wa náà ni a fi ní àṣeyọrí jazakumullah assalamu alaikum.